Congratulations, Olowoeko, Owo Baba Fuade, Oba Rilwan, Aremu, Oshualale, Akiolu, Olowoeko Baba Fuad, Baba Mulika Tabiola, Baba Fatiu, Baba, may your days be long. Muki, we eku orire, we etu ori odun. Etu share mi, etu 90, etu 100, ti Olorun Baba fe. Iko ni seyin e ni subu danu ilu Eko ko ni daru ni ori yin gbogbo eda ti o ba ni ki o ma sese ni ilu Eko awon alale Eko latori oba akoko to nse oba do to fi de ori oba Rilwan Oshualale Akiolu wa ba wa ba won wi kabiyesi e ku orire it's your birthday iko ni seyin fun mi ilu oni daru ni ori yin e ni tubule aisan awon alale won tun bo ma tin leyin won ni ti yin loju baba e ku orire orire o po repete ni 2023 tori mo ranti ni 20 years ago abi ni yeah 20 years ago ti of the then governor of Lagos state the now president to the federal republic of Nigeria president Bola Ahmed Tinubu ti won fi opa ase ti won gbele yin ni owo as the Eleko of Eko ni odun na Olorun ni ojo ni I want celebrate 80 years iyan ajodun yi ti won bi si orilede aye yi inu odun iko na ni a celebrate 20 odun ni ori oye ni inu odun iko na ni ore yin asiwaju Bola Ahmed Tinubu lo je president ni orilede Nigeria ni oju yin ni emi yin baba iko ni se yin tomo tomo iko ni se president wa emi ya tubo ogun olorun ba a lo re emi iko ni se gbogbo aleko iko ni se nigeria nigeria oni daru kabiyesi baba ni eleyi ti e o wa se oju yi e ba wa petu si awon eyan ni okan ni inulu pe suru o ni ere o pe ki won ni suru tori won ni gbogbo eda to ba ni suru ni ile aye ajogun gbogbo ke wa ba ba ore yin asiwaju Bola Ahmed Tinubu na soro pe oro Nigeria o di owo won o di owo Olorun o koni baje Olorun ba atuwa ma da yin ni agba may your days be long omo kutere asalogun won ni osagbowo osagbobi kutere agbodidi ori lowo eni osa ni ebe e ma bo omo kutere baba e sanu fun awon ara Eko ki e ba wa ba president soro pe ki won siju anu wo wa ni Eko gbogbo ti won pin ki won pin kari tori won ni ajoje odun tenikan o ba ni may your days be long